Mulla bait mohoye dini na zile wahabia. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Inna alhamdulillah الذي فضلنا بدينه وأسلامنا إلى صراط المستقيم ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 به ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. أدوك فلو. الحمد لله. أدوك فلو. الحمد لله. أدوك فلو. الحمد لله رب العالمين. وجي يدافع لهم ولهم ما يكبدي. آمين. أريد بقوته وانبيه ليني ولهم ما صدري بوم ولهم. آمين. Toba ni masalasi, awon imam mi wa awon ni masalasi o. Bẹ́ẹ̀ni. Awon ti o ni masalasi oto la ni ki won. Bẹ́ẹ̀ni. Ma awon imam to ni masalasi. Ti samadani mo fi ki gbogbo wa. Allah. Mo ki eyin ya wa. Adu eyin okan ni mi ma n saba se fun eyin. E tun kokon sami le mi tana. Amin. Amin mo ni le. Amin ya Allah. Ami ami te se yen adua ti ma gbe yen na ni pe Olorun je jiri awon omo yin. Amen. Olorun je jiri awon omo yin. Amen. Olorun je jiri awon omo yin. Amen. Be ba wa n jiri won lowo Olorun je tari wa sa ki ya. Amen. A jo je na ni o. Ba wa sa mi. A jo je ni na ni. Lei na. Mo wa fori yin lowo gugu jama lapapo tori program won ti mi ti mo fe se yin lo ye ko ti saaju bene tele tele sugbon bo ba saaju gugu awon ti ndawo nisin won le so pon ati gbo wa si tan o si ma sa lo bene bi e si wa mu omo le nruga oda mi sin aba ba rerin ti o fo kankan le bi owo ti won ndayi ahunu bene ki lo Olorun wa lo mo se fa hun eyin e ma maziko nisin adupe fọlọhun pẹlu eni ti ọlọhun ni ko gbe masalasi kale eni tọlọhun ora pe ko wa gbe masalasi kale da baba wa ajuja eje ka eje ka ri won eje ka ri won baba wa ajuja ya le kale beere lọwọ won pe kini e kile ro Alajiwa Abdullah Hakim. Alaji Abdullah Hakim nko. Olanriwaju. Alaji Abdullah Hakim Olanriwaju. Are. Omo iya onigba. To. Ala to. Eh. Won ti nbo.
àwọn tí wọ́n mọ̀ wá délé délé náà alájà Abdulhakeem Ọlárẹ̀wájú ọmọ ìyá onígbá. Abayin dúpẹ́ fọlọ́, abayin dúpẹ́ fọlọ́, abayin dúpẹ́ fọlọ́. Ẹ̀yin lẹ fi oore tọ́tẹ́ ẹ sí fọlọ́, lẹ fi kú àwọn àgbàlagbà jọ báyìí. Abiolo, ẹni máa padà sí ibo. Ẹni máa padà sí ibo. Ẹ ń kú òun ta díẹ̀ díẹ̀ náà. Tọ́ ẹ ti wá ń padà sọ́dọ̀ ọlọ́run. Ètò ẹ̀sìn sí ń ta náà tó. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Oni al-bukala wa harba. Oni la aka iti mbe la yeko du meri lo. E je ka wa gafun wa sa. Oko yeko du. Adjoko. E wa gafun wa ni wa ju baba. Oko yeko duko. Awan ka ti te te understand me mba ki moso pe ita. Wọ́n náà ti ń kú bẹ́ẹ̀ ti ṣe tọ́lọ́hún ọlọ́wọ́ ta máa nù bẹ́ẹ̀ ọlọ́wọ́. Arúgbìnláì mi nà ṣàìtọ́nì rọ̀jí bísímíláì ràhámánì rọ̀hí. Mẹ́ni àmì lásọ́ọ̀lì hàn mí lẹ́kẹ̀rí àhúnfàfà wà mú mi náà. Fàlàlú ìyá náà. Wàlà nàjí sí ànàhó àjíròhó bí àhásá ni máa kánú yá balò. Ẹ̀yin apariwo ọlọ́run jàmá. Ọlọ́run akpẹ́rù. Yàgbọ́ wa méjèèjì òkè kábí pariwo ọlọ́run. Ọlọ́run akpẹ́rù. Tọ́ ọlọ́run ní bí ó bá jẹ́ ọkùnrin ni. Mi lẹ́kẹ̀rí àhún fà. Bójú obìnrin ni. Fa tó sì jẹ́ pé ó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Fàrún àbọ̀ mi náà. Ó ní kan lọ́gbọ́ Ọlọ́run gbọ́ o. Ajá àfọ́ òpin kéèyàn gbọ́ Ọlọ́run gbọ́ o. Gbogbo ti ń da yéru lọ́wọ́ ní ìsìn àwọn àfa àwọn ń bẹ lẹ́yìn rẹ̀. Tọ́. Gbogbo ayé ti ń dàrú yìí, àwọn àfa ni wà ń bẹ. Ọlọ́run kó àná. Kì í ṣe pé ká pé àyàn kéwú ọ̀yàtọ̀ fún ọ̀yàtọ̀ fún ṣẹ́ tí kápẹ́ntà sí lára tébù tébù ẹ̀. Oníkálukú ló níṣẹ́ ẹ̀ tiẹ̀ ní ọmọ bí ẹ ṣe ń ṣe tébù ẹ̀ ṣùgbọ́n mo kéwú ọmọ kápẹ́ ẹni tó ṣe tébù ẹ̀ náà ká tún gbé sára fún. Ṣùgbọ́n ẹni tá a lè pè lólùgbàgbọ́ òdodo. Mẹ́nu àmì lásán lè hà mí. Ẹni tó já sí pé ó gbé iṣẹ́ rẹ dání. Iṣẹ́ rẹ lèyí tẹ́ ẹ sí. Gbogbo ilé tó bá wù kẹ́kọ́ láyé gbogbo ẹ̀ ní ọ̀dà horo. Ọ̀dà horo. Eléyìí nìkan ni òní ìdá horo. Mọ́sálásí. Bí gbogbo èèyàn bá kú tán ládùúgbò yìí pátápátá tí ilé kan kò ti àwọn ẹ̀tí ọ̀ ya mọ́sálásí ọmọ kiri. Wọ́n wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ilé tá a kọ́ fúnra wa yóò padà dá horo ni. Ẹlòmíì bọ́ bá fi etí òdìgbọ́ pé kìnní kan ọdọ́ ọ̀dà náà bọ̀ ọba kú sí wọn ọ̀wà ọwà máa ni. Wọ́n sálẹ̀ ìwé mi wá ń gbà bá ti kú. Ó da horo náà nù. Ṣùgbọ́n ó ti da horo náà nù ẹni wọ́n ń wá wá síbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tá à ń wá tá a máa wá wá síbẹ̀. Òní kú ń bẹ̀. Ọba tí òní kú ń bẹ̀ ni o. Mo kí yín pé ẹ kú oríire. Àlẹ́hùkálá wọ hárùbá. Onílàákà ojú mẹ́rin lọ láyé. Alákọ̀ọ́kọ́ nu onílàákà ìyẹn. Máa tọrọ ka dúnìá. Máa tọrọ ka dúnìá. Tọ́kùlà à ń tẹ̀tì rúkà o. Ẹni tó ti gbé ayé sọ ọ́lẹ̀ káyé tó kọ́ ọ́lẹ̀. Onílàákà ìyàkọ́kọ́ nu. Àwa là ń bẹ́ẹ̀ àwa là wò ní kinní kan. Àwa ní kinní kan. Èmi ni wọ́n máa ṣe chairman ọ̀hún pati kinní. Èmi ni wọ́n ṣe chairman ọ̀hún pati tọ̀hún. Sọ bí èèyàn ọba tètè káwọ́ kú òǹbẹ́ àbùkù ni ọgbẹ́ yìí ẹ̀. Onílà aká ìyà kọ́kọ́ tí ànábì wí ni pé máa ń tara ka dúnìá kọ́bùlà à ń tẹ̀tì rúkà o. Ẹni tó ti fa ayé lẹ̀ káyé ó tó fi í lẹ̀. Nísìnyí mi a bá ń béèrè pé alájà Abdulhakeem wá bóò ni mo mọ̀ rò pé àyè wà tó bá òun. Àyòsí tó bá òun. Bọ́ bá ti dọ̀rọ̀ pátí.
ẹyin lẹ́sẹ̀ jí à ń bẹ́ o ẹ wò kódà bẹ́ẹ̀ fẹ́ fi ṣe tébù kò sáyè mọ́. Onílà aká ìyàkọ̀kọ́ nù onílà aká ìkejì. Mẹ́ni àrídọ̀kọ́ nìkan hún kó fúnra ayé. Yọnu ọlọ́run ọba ẹni tó bá kọ́rù mọ́sálásí tẹ́ ẹ kọ́ yìí ó ti wá yọnu ọlọ́run ọba kó tó wá lọ pàdé ọlọ́run ọba ti yọnu sẹ́dá. Yọ́mọ ti máa yọnu sí yín láti sìn yín lọ. Títí ẹ wà á fi lo gbogbo ń tẹ́lò láyé. Bẹ́ẹ̀ bá tún wá déwájú ẹ̀ yóò kì mọ yọnu sí ọ. Sàtífíkẹ́ẹ̀tì tó mú wá ọ̀tẹ́ntìkì ni. Ẹni ó mú sàtífíkẹ́ẹ̀tì mọ́sálásí dọ́dọ̀ ọlọ́run eléyìí olórí sàtífíkẹ́ẹ̀tì mú wá. Iṣẹ́ ẹriwo ló kù láyé nísìn. Gbogbo àwọn tẹ́ ẹ fowó rán lọ ọmọ kà tẹ́ ẹ ti bí wọn ọmọ kírun wọn ò kírun mọ́. A sì ń kìlọ̀ fún yín pé bẹ́ẹ̀ ẹ̀yin olówó bẹ́ẹ̀ bá rán yàn lọ ọmọ kà ẹni tí ń rọmi àgé ní mọ́sálásí tí wọn ò kí àyílà lẹ́yìn ẹ̀ wọn ọ̀ká làásàyè lẹ́yìn ẹ̀ mágíríìbì ohun pẹ̀lú wọn ní ìṣá eléyìn ló tó rán lọ ọmọ kà eléyìn làágbáládá lórí ẹ̀. Mẹ́ni àrídọ̀kọ́ nìkan kọ́bùlà ayé lùkọ́. Ẹni tó ti wá yọnu ọlọ́run ọba rẹ̀ kó tó wá rí pé yọ lọ pàdé ọlọ́run náà ọlọ́pàá kejì ni. Ẹlẹ́ẹ̀kẹta. Bẹ́ẹ̀ni kọ́bùrọ̀hún kọ́bùlà ayé dìbúlẹ̀hún. Ẹni tó tún wá tún ti fi ìwà ìnáwó dáadáa ó ti fi gbé sàárè rẹ̀ lẹ̀ kó tó di pé wọ́n ó gbé inú ẹ̀. Mi ì sọ pé kẹ́ ẹ lọ gbé sàárè ìjẹ́kùlé o rárá. Ẹ̀sìn lẹ́ẹ̀fi gbẹ ìwà lẹ́ẹ̀fi gbẹ ìnáwó ìsìláàmù lẹ́ẹ̀fi gbẹ gbogbo àwọn nǹkan dáadáa tẹ́ ẹ bá fi gbé sàárè yìí kéèyàn ó tó wá padà wọ́bẹ̀ orí o ti gbádùn ló ń bẹ. Ọlọ́run akúrọ̀rù. Ó di mélòó jàmá? Ó di mẹ́ta. Ó di mẹ́ta ẹlẹ́ẹ̀kẹrin. Màá sọ́là kọ́bùlà ayé sọ́là rẹ̀. Kọ́bùlà ayé sọ́là rẹ̀. Ẹni títí ń kírun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó wá dìgbà wọn ó kírun só náà lágbà. Ìyẹn agbọ́dọ̀ kọ́ mọ́sálásí ọmọ kírun. Hájí Abdulhakeem. Èyí tẹ́ ẹ ṣe yìí ọlọ́run ó di ẹ báyọ̀ ọnú ẹ pàdé. Ẹ báyọ̀ ọnú ọlọ́run pàdé. Ẹ báyọ̀ ọnú ọlọ́run pàdé. Láti tóbi àgádé wa bàbá fún mi. Àlùbáyọ̀ yẹ kú kọ́ bí àhámẹ́lì yòókọ́ dì mọ́ ha. Rọ̀dárù yẹ ṣe àlù wọ́n ní ìṣá. Àlùmáyò yẹ kó kọ́. Kò sí ìrànà ẹ̀sà gbogbo ẹgbẹ́ ẹ̀bá ti kó mọ́sálásí ẹgbẹ́ ilé ìmáàmù kan lọ́wọ́ tí ọmọ kí ọ̀hún ń bẹ̀. Ẹ sì rí pé ni ẹ fi ibẹ̀ kọ́ jẹ́ kọ́ ìmáàmù bẹ̀rẹ̀. Ẹni tó dúró ní kì í ṣe ẹjọ́ máa gba sàrá kiri àdúgbò. Ṣe ìmáàmù tí ọmọ gba sàrá kiri àdúgbò pé ayé ti ẹ̀ yọjú sí amọ́sálásí kí rọ̀dárù yẹ ṣe àlù. Àwọn èèyàn gbọ́dọ̀ bẹ́ẹ̀ bọ́ bá yà. Rọ̀dárù yẹ ṣe àlù. Ṣùgbọ́n àti ibẹ̀ yìí ti mú ẹnu àwọn oníbèrè tí ọ̀dà ẹ̀ ti mú kú mbẹ́. Rọ̀dárù yẹ ṣe àlù wàlẹ̀ ẹ̀ṣá nàmbà ṣe ọ̀lọ́. Rọ̀dárù yẹ ṣe àlù wàlẹ̀ ẹ̀ṣá. Ọlọ́run fi pélé ìkalẹ̀ àìdá ò ní pé. Àmì. Èyí tẹ́ ẹ ṣe lénìí tẹ́ ẹ fi kó gbọ́ àwọn. Imam. Imams. Àwọn àgbàlagbà. Àwọn àgbàlagbà àfa àgbogbo wọn ní àwọn. Ẹyìn kéèyàn tó lè ráwọn tí ẹ jókòó wọn yìí kó jọ yóò nírú ìwà tó nítorí wù. Ìwà tẹ́ ẹ wù ní o. Wàláyé ìwà tẹ́ ẹ wù.